Ẹ káàbọ̀ ẹ̀yin èèyàn, ṣé dáadáa lẹ wà? Lónìí, mo fẹ́ sọ ìtàn kan tí àkòrí rẹ̀ jẹ́ ìkòkò tó bọ́ àlejò. Ní alẹ́ ọjọ́ kan, obìnrin kan tí ó jẹ́ opó jókòó nínú ilé kékeré rẹ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀ méjì. Ebi ń pa wọ́n, wọn ò lóúnjẹ púpọ̀ nílé wọn. Ìrẹsì kékeré tó ṣẹ́kù nìkan ló kù sínú ìkòkò. Bí òòrùn alẹ́ ṣe ń wọlé láti ojú fèrèsé, òórùn ìrẹsì gbígbóná kún ilé náà. Ó rẹ obìnrin náà gan, ṣùgbọ́n ó rẹ́rìn-ín músẹ́ sí àwọn ọmọ rẹ̀. Ó ní, ẹ jẹ́ ká dúpẹ́ fún èyí tí a ní. Àwọn ọmọ náà jókòó sílẹ̀ pẹ̀lú àwo wọn, wọ́n sì fẹ́ bẹ̀rẹ̀ sí jẹun. Lójijì, wọ́n gbọ́ tí èèyàn kan kanlẹ̀kùn. Kó kó kó. Gbogbo ilé dákẹ́ rọ́rọ́. Obìnrin náà lọ sí ilẹ̀kùn, ó sì ṣí díẹ̀. Bàbá arúgbó kan dúró síta. Aṣọ wọn ti gbó, ó sì jọ pé ebi ń pa wọ́n gan. Èyí tó jẹ́ àbúrò nínú àwọn ọmọ méjèèjì wo ìyá rẹ̀ pẹ̀lú ìbànújẹ́, nítorí oúnjẹ náà ò lè tó wọn rárá. Obìnrin náà dákẹ́ fún ìṣẹ́jú kan. Ó wo ọmọ rẹ̀, ó tún wo àlejò náà. Ó wo ọmọ rẹ̀ lẹ́ẹ̀kan sí, ó tún wo àlejò náà. Lẹ́yìn náà, obìnrin náà mú àga wá, ó sì sọ pẹ̀lú inú rere, ẹ wá bá wa jẹun. Wọ́n pín ìrẹsì náà láàárín ara wọn. Gbogbo wọn dákẹ́ bí wọ́n ṣe ń jẹun. Oúnjẹ náà yó gbogbo wọn. Kò sí ẹni tí ebi pa mọ́ ní alẹ́ náà. Nígbà tí bàbá arúgbó náà fẹ́ lọ, wọ́n gbé ọwọ́ wọn sókè, wọ́n sì gbàdúrà fún ìdílé náà. Wọ́n ní, ilé yín ò ní ṣàìní, ọwọ́ yín ò ní ṣòfò. Láti ọjọ́ náà, ebi ò tún pa wọ́n ní ìdílé wọn mọ́. Ní àṣà Yorùbá, àlejò ṣíṣe jẹ́ ìṣe tó ṣe pàtàkì tó sì níyì. Wọ́n máa ń gba àlejò pẹ̀lú inú rere, kódà nígbà tí ohun ìní ò pọ̀. Pínpín oúnjẹ jẹ́ gẹ́gẹ́ bí àmì iyì, àánú àti ìwà ọmọlúàbí. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé Yorùbá gbàgbọ́ pé ìwà ọláwọ̀ máa ń jẹ́ kí ìbùkún wá. Ìdí nìyí tí wọ́n máa fi ń sọ pé àlejò kì í ṣọ̀tá ní ilẹ̀ Yorùbá. Kì í ṣe bí ohun tí a ní ṣe pọ̀ tó ni a fi ń wọn ìwà ọláwọ̀, bí kò ṣe ìfẹ́ wa láti pín ohun tí a ní. Nígbà míì, ìwà ọláwọ̀ máa ń bẹ̀rẹ̀ kí ọ̀pọ̀ tó dé. Ìṣe ohun kékeré lè ṣílẹ̀kùn sí ìpèsè tí èèyàn ò lérò. Ọlọ́run máa ń ṣiṣẹ́ nípasẹ̀ ọkàn tí wọ́n múra láti pín ohun ìní wọn. Ọ̀rọ̀ ọ̀sẹ̀ yìí ní àlejò. Ẹ pè é lẹ́ẹ̀kan sí, àlejò. Kí la ṣe fẹ́ lo àlejò ní gbólóhùn? A gbọ́dọ̀ gba àlejò wa dáadáa. Kí ni ẹ rò nípa àlejò ṣíṣe ní àṣà yín? Tàbí kí ni ẹ rò nípa àlejò ṣíṣe ní àṣà Yorùbá? Ẹ jẹ́ kí n mọ̀. Ó dìgbà, ó dàbọ̀. Ire o.